bẹ́ẹ̀ ni níjọ́ Ọ̀fà gbépo níjọ́ Ọ̀fà gbẹja níjọ́ Ọ̀fà gbòbídìyẹ níjọ́ Ọ̀fà gbéwúrẹ́ méjì àbàmú rẹ́dẹ́rẹ́dẹ́. ìjẹ́ akíwa láàárọ̀ tòní akíwa pé àbọ̀rú àbọ̀yè gbogbo àti àṣùrè ìròyìn fún ìfanibádì rẹ̀ ó mú mi ajúbà ọlọ́run adébá fún alábàáọkà ọmọ aróko fẹ́yẹ jẹ bí ò sí tó lódùmarè abẹ́ẹ̀dá ò lè ṣẹ́ Èdùmàrè tìrẹ níbà ẹlẹ́dàá tiẹ̀ láṣẹ tá a bá da ògún dá borógbè sílẹ̀ ọmọ wa fẹ́ jẹ tá a bá da ògún dá borógbè sílẹ̀ ọmọ wa fẹ́ mú ọmọ wa fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ débá fún Olódùmarè àgọ̀tún ọba sonra bàtà kárí ayé kò sí ohun tí Olódùmarè ò lè ṣe tó bá ṣòjò àsọdá a sì kan amú bí ọyẹ́ a sì kan dàbí òtútù àrà tó wo Elédùmarè ní dá tó bá dá dúdú adápupa amáyínrín àfi pẹ̀lú ẹ̀ ọlá Ọlọ́run tóbi ọmọ ìjútè èèyàn lọ lẹ́yìn tí a ti júbà Olódùmarè arúgbó ọjọ́ ọba àwọn ọba ọba tí í pani ọba tí í jíni a kí gbogbo wa káàbọ̀ sí orí ètò yín ètò wa ètò ìtanijí èyí tí máa ń wáyé ní gbogbo ọjọ́ àbámẹ́ta ní ìkànnì Ìrẹ́pọ̀ rédíò 100.5 FM a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó parí sí a kí ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn àdìmúlà ẹ̀sìn ìṣẹ̀ṣe a kí wa pé a kú ọ̀sẹ̀ tòní ọlọ́sẹ̀ ọgbà àbọ̀rú àbọ̀yè àwọn ọmọ yín náà la tún gùn wá sí orí ètò Ifágbèmíró ọmọ Ògúnkòtì lórúkọ tèmi ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí ẹ̀yìn ìfapá kan fò àwa méjìlá máa ń tukọ̀ ètò àmọ́ kí ẹ tó gbọ́ láti ọ̀dọ̀ ẹnì kejì talent tó wà nílé agbára pẹ̀lú mi ẹ jẹ́ ìsáré sẹ́mi múná tí wọ́n bá ti padà dé ẹ máa láǹfààní àti gbọ́ látọ̀dọ̀ wọn. mo kí wa káàbọ̀ padà bàbá ẹ bá wa kí gbogbo ara lé. mo kí gbogbo wa ní ìkí tó lọ́lá jùlọ mo kí wa pé àbọ̀rú àbọ̀yè lọ́kùnrin mo kí ẹ̀yin bàbá wa mo kí ẹ̀yin ìyá wa bàbá wa alágbà bàbá wa olúwo mo fi kíkí wọn kí gbogbo àwa ìjọkùnrin nínú ẹ̀yin àgbààgbà oníṣẹ̀ṣe pátá ìyá wa ìyá nífà ìyá àgàn mo fi kíkí kí àwọn àgbà ẹ̀jẹ̀ àgbà wo lóbìnrin Olódùmarè àdúpẹ́ oore ńlá tí o ṣe fún wa láàárọ̀ yìí ẹlẹ́dàá ò ṣe o torí pé ọba tó dá wa òun ló mọ ìrìn àjò ayé wa òun ló mọ bẹ̀rẹ̀ òun náà ló sì mọ̀ pin bẹ́ẹ̀ ni ìtumọ̀ ọbẹ̀ láyè lónìí kò tó ń jẹ ká dúpẹ́ fún ìdí nìyẹn tá a fi wá dúpẹ́ níwájú ìwọ Olódùmarè pé kò sí o àpò sí lórí ìbí wa lórí ẹbí wa lórí ìran wa lórí iṣẹ́ wa lórí ìrìn àjò wa lórí kálọkábọ̀ ẹlẹ́dàá ò ṣe o jíjẹ mímu wa Olódùmarè ẹ wá gba ọpẹ́ wa o àṣẹ nítorí pé àkókò wa kò fi bẹ́ẹ̀ pọ̀ lórí ètò yìí gbogbo àwa tí ajólùfẹ́ ètò yìí tẹ̀ ló ń gbọ́ wa tẹ̀ sì ń kí wa súre fún wa ẹ̀yin ìyá wa gbogbo tẹ̀ ń rí wa tẹ̀ ń súre fún wa ẹ̀yin bàbá wa gbogbo tẹ̀ ń rí wa tẹ̀ ń súre fún wa àtó Olódùmarè yóò bá ní dúpẹ́ fún yín àṣẹ ẹlẹ́dàá yóò bá ní fi ọ̀pọ̀ rọ́pò fún yín àṣẹ tó jẹ́ ká mọ̀ ṣe léyìí òun ni wípé àwọn iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí ò wá ní ipa kan láwùjọ ibi tí ń ṣe ó dàbí pé iṣẹ́ náà kò yóò sàn bẹ́ẹ̀ ni tàbí ká pé kò wúlò láwùjọ àmọ́ eléyìí tá à ń ṣe létò ìtanijí yìí èmi ń fi gbogbo ẹnu sọ fún iléeṣẹ́ Ìrẹ́pọ̀ rédíò pé ó wọ́n wúlò púpọ̀ à ń rí ipa rẹ̀ à ń sì rí àyípadà rẹ̀ láwùjọ wa ẹlẹ́dàá àṣẹ kì í tún wá ṣe níbi nìkan títí dókè òkun àmọ́ orí oríṣiríṣi ìpè bẹ́ẹ̀ ni wọn sì máa dúpẹ́ wọn máa súre ààrẹ lòmíì tí ó pè é bàbá ètò yín ti yí ayé mi padà o máa ní sí dáadáa àbí sí omi ò ní sí dáadáa máa ń bínú tẹ́lẹ̀ o ṣùgbọ́n ọ̀dọ̀ yín ni mo ti gbà pé ni mo ti gbọ́ pé ẹni tó jẹ́ oníbínú ó kàn wálé ayé lásán gbogbo oníbínú èèyàn kò wálé ayé wọn ò pé wálé ayé lásán bò torí pé oníbínú fúnra ẹ lọ gbogbo ẹni tí Ọlọ́run bá kádàrá kó jó oníbínú ìjẹ́ bàbá ni ìjẹ́ ìyá ni
gbogbo tó ti ara rẹ̀ jáde náà ni ó fi èpè bá tiẹ̀ jẹ́. bí àrètà. Bí àrìtàǹdí ni pé ẹ̀ṣẹ̀ tí ò dẹ́ṣẹ̀, ìbínú tó ti gbé wọ̀ kò ní jẹ́ kó mọrú ọ̀nà èdè wo àbí nǹkan wo lòun sọ sí ẹ̀jẹ̀ tó tara wọn jáde. Púpọ̀ ọmọ ń bẹ nínú ogun lónìí nítorí èpè ojoojúmọ́ tí àwọn òbí rẹ̀ ń ṣẹ́ fún. àwọn abọ́lọ́mọ náà má sì ń bẹ níbẹ̀. Bẹ́ẹ̀ ni sọ wá rí èpè ó tóbi, ó wúwo ju àdúrà lọ. Lóòótọ́ bàbá èpè wúwo, ó tóbi, ó lágbára ju àdúrà ṣíṣe lọ. èmi ṣe bí bákan náà ni. Kò rí bákan o. Ẹ rí ìsúre tí gbogbo wa ń lo àdúrà gẹ́gẹ́ bí èdè àdúgbò lákòókò yìí. Ẹ rí àdúrà kì í tètè gbà. Àdúrà yìí tètè ṣe kí ni? kì í tètè gbà. Àdúrà ò tún tó bá tún wá gbà ó ṣeé ṣe kó mọ́ gbà sí ọ̀nà ibi tá à ń tọrọ rẹ̀ sí. lọ́pọ̀ ọgbà. Lọ́pọ̀ ọgbà gbogbo àkókò tá à ń lò lọ yìí a rí i pé owó bá Olódùmarè jìjà ayé lóòrùn tí ń ràn lọ yìí. Púpọ̀ ènìyàn ló fi t'Olódùmarè lẹ̀ tó jẹ́ pé towó ni wọ́n gbá mú. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ wọ́n mọ̀ súre, wọ́n mọ̀ ṣàdúrà ojoojúmọ́. Tí èèyàn bá jí làárọ̀ tó bá dúpẹ́ fún Olódùmarè, kànrá kó tọrọ àlàáfíà àti ẹ̀mí gígùn ṣáájú. owó ni ọ̀kọ̀ọ̀kọ̀ béèrè lọ́wọ́ Olódùmarè. Ṣé gbogbo ìsúre tá àwọn ń béèrè owó lọ́wọ́ Olódùmarè yẹn gbogbo ẹ̀ ní fi ń ṣe kíni? ní fi ń gbà. Kì í ṣe pàdúrà wa ò gbà, ń gbà sí àwọn ọ̀nà míì. Mo ṣe ní àdúrà ó fúyẹ́ lẹ́gbẹ̀ẹ́ èpè ṣiṣẹ́. ìpè àtètè máa gbà. Èpè ń tẹ́ ẹ bá fẹ́ èpè tọrọ náà ni ó tètè ṣe. òun èyí yàkì. òun ní yàkí. Nígbà tí ọ̀rọ̀ dá ìyá ọmọ àtọmọpọ̀ àbọ̀mọ rẹ̀ ṣe ohun ìbànújẹ́ fún ọ, ó hùwà ìtọ́kàn, ó wá fìbínú ṣépè kò sí ní dáa fún ọ. Ìyẹn abiyamọ. àrọ́rọ̀ mọ́ mi. Wọ́n tó ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó ń bínú, ó wo kò táwọn ọmọ rẹ̀ wà lónìí. kò lákèésí. Kò mọ dáa fún wọn. Àwọn ọmọ ọjọ́ kìíní àná tó fìbínú ṣépè fún ni ò jẹ́ kó o nísinmi lónìí. àbájọ tó bí mi bá tọmọ mi bá lọlé adáhùn ṣe àbílẹ̀ àfa wọ́n pè yẹ́ ẹ̀ ní ṣe. Ìyá ẹ̀ ní dáa láàmú yóò wá délé á ní àjẹnìyá òun. Ìyá rẹ̀ ìṣàjẹ́ ó fi pè bá tiẹ̀ jẹ ni. Bàbá rẹ̀ ìṣàjẹ́ ó fi ìbínú dá tiẹ̀ rú ni. Púpọ̀ ọkùnrin ló fi ìwà ìbínú, ìwà ìní ìfaradà ló fi bá tàwọn ìyàwó rẹ̀ jẹ́ débi tí wọ́n fi ń ran ọmọ. Aráàlú lọ́kùnrin àti lóbìnrin tí ètò yìí bá nítumọ̀ sí tẹ̀ bá ń gbọ́, mọ́ gbọ́ lásán. Ọ̀pọ̀ yẹn ó ti sí rédíò báyìí. bẹ́ẹ̀ni. Ìgbà tí n ti mọ̀ àwọn ti gbà ẹ lọ rẹ pọ̀ ẹlòmíì ó ti sí rédíò akàngbọ́ mọ́ kàn gbọ́ lásán. ìtọ́ba jẹ́ kọ́. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ẹni tó ń ṣètò ẹ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ tá à ń sọ náà. tó ṣe kókó. Ẹ nífẹ̀ẹ́ gbogbo eléyìí tá à ń sọ yìí kì í sí ìta àgbọ̀rí akànbí ń síra wa létí. bẹ́ẹ̀ni. A lè lágbèkalẹ̀ kọ́ dáa kó dùn jura wọn lọ. Àmọ́ tá à ń bá ti ń gbọ́ ẹ jẹ́ ká máa mú un lò. Tá à ń bá mú un lò ẹ jẹ́ ká máa rí pa rẹ̀ lára wa. Ẹ jẹ́ kó máa wúlò láwùjọ wa. Ìyá oníbínú fìbínú lẹ̀ láàárọ̀ yìí lóòtú ọ̀rọ̀ àmọ́ ìyá. bẹ́ẹ̀ni. Ìpè wúwo ju àdúrà lọ. ọ̀dà Ìpè á tètè mọ́ jáni. Àdúrà lè tètè mọ́ sí kíni lè mọ́ tètè gbà. Ará mi lọ́kùnrin àti lóbìnrin ẹ jìnà sí wa ìpè. Ẹ wá rí èpè tó tún gbàdúrà lọ. Ẹni ó bá ṣe wọn àdúrà bàbá wọ́n súre fún wọn súre fún àdúrà rẹ̀ ọgbà ó lè mọ́ gbà lórí òun gangan kó wá lọ gbà lórí àwọn ọmọ. Ṣùgbọ́n pé téèyàn bá ń ṣe ohun èpè tí gbogbo ayé wá ń ṣe kíni tí ń súre fún lórí rẹ̀ ni ìdájọ́ ìpè yóò ti ṣe kíni yóò ti bẹ̀rẹ̀. Èpè ọ̀wá ní kò ní pin lórí ẹ̀. kò ní òpin kò ní limitation. Yóò mọ wá jà láti ìran kan títí dé àìmọye ìran ẹlòmíràn ní ìran mẹ́ta ìran mẹ́rin rọ̀. Ègún ìdúró ní ìran kan àfi tẹ́ ẹ bá dájú. tẹ́ ẹ bá ti gbọ́ngbà àti dádó. Àwọn ọ̀nà tá a gbà dé gbùdú pọ̀. Nítorí sàgbà gbogbo ẹ̀ ní kéèyàn lọ ṣe kíni kéèyàn lọ bí Ifá léèrè. Ifá ní ṣẹ́gun ègún. kó láti rìn. Ọ̀bìnrin làwọn ní ìbá àgùntàn àgbọ̀n ègún. Ifá ìrìn àjò mi yìí bí tẹ̀gbọ́n mi ṣe rí ni ẹni wọ́n bí kí wọ́n tó bẹ́gbọ́n mi bó ṣe rí ni àpò tèmi ò ṣe ní rí bẹ́ẹ̀ ọ̀bìnrin ni ó fọ̀nà á. ọba rìn báyìí. Ní báyìí ìyá àti bàbá rẹ̀ náà lọ́ọ̀bọ̀ wọn ti kú. Ìyá àti bàbá rẹ̀ ni ó ṣe sàrà fún wọn ti kú. Ṣùgbọ́n tó bá ti gbégbá ọ̀nà míì
wọn ò torí ogun tó wà nù rẹ̀ mọ́ gbowó lọ́wọ́ rẹ̀, ogun rẹ̀ ò sì ní sẹ́. ọmọ wa ti bìkan bọ́ síbi ló máa kan. ti bìkan bọ́ síbi kan, bọ́ bá lo oníṣègùn yìí díẹ̀ torí pé ọ̀gbọ́ Bákan náà ni. owó tán kẹlẹ̀ àrùn ọ̀tán lọ́rùn yóò tún wá bọ́ bòmí. Bákan náà ni àmọ́ oníbèérè tí ó bi ilẹ̀ léèrè òun ni ó ṣokùnfà ibo nìrìn àjò rẹ̀ ti ń wọ́bọ̀, kí sì làtúnṣe. torí ibi tá a bá tí mọ̀ ṣòro a lè mọ ogun ihò tá a lè lò mọ sí. ogun tí yóò lò sí. Ará mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ ṣọ́ra fún ìbínú. ọ̀dà ẹ̀jẹ̀ àárọ̀ mi mú à ń bọ̀. ẹ káàbọ̀ padà torí ìjọba àkókò wa tí ẹ bá gbàgbé a sọ̀rọ̀ nípa nǹkan kan ní ìjẹ́jọ́ tẹ́ ẹ bá rántí òun náà láò fi ṣàtẹ̀gùn lónìí àní ti sọ ẹ gbọ́ látẹnu bàbá mi. Ará mi lọ́kùnrin àti lóbìnrin, ìjọmọdé ìjàgbàlagbà, èyí tá a ti kọ́kọ́ ṣe ṣáájú yìí ṣe ló dàbí kí eléré ọkọ̀ kí apelére ìfáàrà ká kọ́kọ́ ṣe ìfáàrà lélẹ̀ o. Kò sí lára, ó lè gún gẹ́gẹ́ bí àbùdá ìrìn àjò tá a fẹ́ sọ̀rọ̀ bá lórí ètò yìí lónìí. bẹ́ẹ̀ ni Kí ni mo fẹ́ bá a sọ lónìí? Bàbá àtìyá, màmá, gbogbo ẹni tẹ̀ ń gbọ́ wa láàárọ̀ yìí, ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ọmọ kéékèèké, mo fẹ́ bá a sọ lórí ìfaradà. ìfaradà Olóòtú, àbá kí ni Yorùbá ń pè ní ìfaradà? Kí ni wọ́n ń pè ní ìfaradà ìfaradà? Àwẹ̀ gbólóhùn ni, tọ̀ kì í ṣe orí ọ̀rọ̀, kì í ṣe kí ni àkórí ọ̀rọ̀ kan. àwẹ̀ ni Ìfaradà ni àwẹ̀ gbólóhùn. A rí ara gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ nínú gbólóhùn. gbólóhùn bẹ́ẹ̀ ni Ta ni ara yẹn túmọ̀ sí? Ẹni, èmi tàbí ìwọ. Ntó lè fọkàn gbé, ntí ènìyàn lè fọkàn gbé, ntó lè fi ọkàn ṣe láì ṣèwà òfin ni Yorùbá ń pè ní ìfaradà. Bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin ìyá lọ́jà tẹ̀ ń gbé tòbí láàárọ̀ yìí, ìfaradà níbo ló ti bẹ̀rẹ̀? Kí ni ìdí tí Yorùbá fi rò pé ìfaradà ó wúlò ju gbogbo nǹkan lọ nínú ayé? Ìfaradà ní ìjọsìn fọ́lọ́run. Ntọ́ ń pè faradà ní ìfaradà, olóòtú, òun ni ìjọsìn fún Olódùmarè. Ntá ń pè ní ìfaradà, òun ni ìjọsìn fún kíni? Olódùmarè. Ntọ́ bá mú ọ lè farada ìṣe mi láwùjọ, tí mo lè farada ìṣe rẹ láwùjọ, à ń jọ́sìn fọ́lọ́run. ta tó wá lè farada ìgbà. A tún wá lè kò wá tún mọ níbi àárín èmi àti ẹnìkan yóò ṣe ìgbà tá a bá bára wa, tá a bá lè ṣe ìfaradà níbẹ̀, à ń jọ́sìn fọ́lọ́run. Ṣé ìdí tó fi kíkún pé bẹ̀rẹ̀? tọ̀ Ìgbà tí ìgbà tí a bára wa mẹ́sàn-án, arántí pé Olódùmarè ló gbé wa. òun náà ni Olódùmarè ló gbégbà òun dé. Ìgbà tá à ń ti ń jẹun tó wù wá, Olódùmarè náà ló ṣe. Ìgbà tá à ń jẹun tá a rí, Olódùmarè náà ló ṣe. Ìgbà tá à wá ń jẹun tá a bá, Olódùmarè náà ló ṣe kí ni? ló ṣe Òun náà bẹ́ẹ̀. ló ṣe. Gbogbo àyínà àkèrè láyé sábọ́jọ́. Tọ́mọ ò gbọ́dọ̀ da ìbẹ́ sunu, tọ́mọ ò gbọ́dọ̀ da ìrífẹ́ wúrẹ́. Ń tẹ́ran jẹ làwọn ènìyàn ń jẹ sẹ́nu nígbà wọn. nígbà tá à ń wí. Ará mi lọ́kùnrin àti lóbìnrin, ntọ́ wá mú wa lé làkúnrú láòkúnrú ìṣòro bẹ́ẹ̀ já. Irú ìṣòro wo ló ọ̀bá wà tó lè ní ìfaradà pé ìgbà tó dá ń bọ̀ wá? Irú wàhálà wo, ìdààmú wo ni ìbá bá ọ? ọba máa kojú. Tó o bá lè máa kojú nínú ilé rẹ ni, lọ́dẹ̀dẹ̀ rẹ ni, nínú àgọ́ ara rẹ ni, láyìíká rẹ ni, lẹ́nu iṣẹ́ rẹ ni, níbi òwò rẹ ni, tó o lè ṣe kíni, tó o lè ní ìfaradà pé ìgbà tó dára ń ṣe kíni ń bọ̀ wá. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ọmọ kéékèèké tọ́lọ́run kádàrá kẹsẹ̀ máa bọ̀wọ̀ lẹ́yìn. Gbogbo ẹ̀dá tí ò bá ní ìfaradà pàápàá rárá, tí ò ní ìfaradà, kò sí lára ẹni tá a lè pè lẹ́ni tí ń jọ́sìn fún Olódùmarè. Kí ni ìwúlò ìrun tí èèyàn ń kí, tí ń kírun ojoojúmọ́, ṣùgbọ́n tí ọkàn rẹ̀ ò ní ìfaradà pẹ̀lú ohun tó Olódùmarè ṣe fún, pẹ̀lú àyè tó wà? Kí ni ìwúlò à ń lọ gbalẹ̀ ní gbogbo gbà, tó jẹ́ wípé gbogbo ohun tí ń bá lọ gbalẹ̀, tí ń lọ ṣe ń gbalẹ̀, kò ju pé sọ́lọ́run ó sì ṣe é lọ. wọn kan ti ń lérò méjì Tí ń lérò méjì. lórí ohun tó ń béèrè. Èmi á ní kí ẹ máa kígbe Olúwa ojoojúmọ́, kò sí lára ìdí nìyẹn. Àwọn èèyàn pè Olúwa, kí ló dé ọmọ sọ́ra mi? Ẹ̀sìn, à ń fi ẹ̀sìn ra ọ̀run ni, à ń fi ẹ̀sìn ra ilé ìdésí lọ́run ni. Ẹ̀sìn ló ní kó má ṣiṣẹ́.
ẹlòmíì máa jókòó sílé ìjọsìn láti àárọ̀ títí dálẹ̀ yóò kù sínú òṣì náà ni. Ibi tí Olódùmarè ń bá àwọn èèyàn mi kan sọ̀rọ̀ lánàá mo ní àwa tá a jẹ́ Yorùbá n tá a gbé lórí ló ṣàkóbá gbogbo ìrìn àjò ayé wa, àìnífaradà ló kó bá wa. lọ́nà wo. Àkọ́kọ́ nínú ẹ̀ bàbá ní ìfaradà, ta ní ìfaradà lórí bí Olódùmarè ṣe dá wa, àní yé wa wà pọ̀. Ẹja wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí, àwọn ọmọ dúdú bíi kóró sin ṣẹ̀gbọ́n gbàtà àwọn primary school ni wọ́n mọ̀ kọ́ ó sì dúdú bíi ìkóró sin. Ọmọ dúdú mélòó ló ṣẹ́kù láyé lónìí? Gbogbo dúdú ti di pupa pátá. àpàpàǹdodo. Ó àìní kíni o, àìní ìfaradà. Àwọn kan wọ̀nyí ṣàkóbá láti inú ẹwà Yorùbá. Àwọn mélòó là ń kọlà fún mọ́ lónìí? ìlà. ọmọ mi gbọ́ pé tóun bá bálà lẹ́kìn wọ́n máa ṣe pé fáwọn òbí. Àwọn òbí òun ni ìlà jẹ́ kí ẹwà ni asọ̀rọ̀ wa nù. Ọ̀rúnmìlà bára pẹ̀tọ́ àgbẹ̀rẹ̀ fún Ifá ní ẹni abínibí ìwù wọn, ẹni ẹlẹ́ni yíyá wọn la díàfọwọ́ dẹ̀rẹ̀ tí sálábàárì yẹn já nǹkan ṣe wá níran. àwọn òyìnbó wa ń kọlà. A ní nǹkan ṣe kí ni? Nǹkan ṣe wá ní ìran. Tí ìran èèyàn bá sì ti tó bá ti sọnù, gbogbo kíhun tí àrọmọdọ́mọ ó jogún pátápátá ó dòfo. Gbogbo yìí tí àwọn ènìyàn gbé lọ́wọ́ lákòókò tó ń wò bá irú kí la wá kàn ẹ ní faradà. à ń sọ̀rọ̀ lórí ìfaradà. Bàbá ìyá ẹ ní ìfaradà nígbà tá a fi ara da ata rodo ẹyọ 5 àpò kan nísìnyí ó ti du àbùkún wọ́. bẹ́ẹ̀ni ti ń dẹ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀ òdì sólódùmarè nígbà tí nǹkan yẹn le kókókó. wá àgbẹ̀. ẹ̀yin àgbẹ̀ tójú ò tí ì rọ̀ ń bọ̀ wá rọ̀. ń bọ̀ wá rọ̀ àrọ̀sẹ́kù. Nígbà tí wọ́n á rọ̀ tó yẹ kó ti ba nǹkan jẹ́ kọ̀ọ̀kan ba nǹkan jẹ́. ó yí Olódùmarè ó yí Ọlọ́run Olódùmarè tó fi ṣe bẹ́ẹ̀. Olódùmarè ò ní fani nínú orí kọ́mọ́ fi irun gbọ̀n rọ́pò. Ẹ máa wo wọn bá ń tọ́nà bá ní kó rí nínú oko rẹ lọ́dún tí ń bọ̀, ẹ máa wo irú èrè tẹ́ ẹ̀jẹ̀ ń bẹ. Tó bá wá jẹ́ pé Olódùmarè ti bẹ̀rẹ̀ sí í rọ òjò láti inú oṣù karùn-ún tọ́ ọ̀jẹ̀rẹ̀ ń bẹ̀ gan. kí ló fẹ́ ṣe? Kí ló sì fọlọ́? Ọwọ́ náà ló gbé gbàdé èyíkéyìí ìgbà tó Olódùmarè bá ti gbé wá. ọjọ́ bá tẹ̀ tó lọ papọ̀ jù. Ẹja ní faradà pẹ̀lú ẹ̀. Tó bá wá papọ̀ jù ọ̀hún náà tí lè wó tí gbogbo ẹ̀ wó tá a rí bí sùn. Gbogbo wọn àwa láàdá lókun kò tó lómi ètò ńkọ́ kí láṣẹ fún Olódùmarè. Ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa pàápàá ẹ̀yin ìyá ló jà ẹ máa ní faradà. Mo fẹ́ ra ọyọ́ lọ́jà lójú wa àwọn èèyàn àìníbẹ̀rù Ọlọ́run ò jẹ́ ká yógún mọ́. tó da yérú. Ó dá gbogbo ẹ̀rú gbogbo ẹ̀ korúkọ mọ́ṣọ. Ìgbà wa dìgbà mi ibi pé gbà tá à ń tí ń lò bọ̀ náà kọ́. Àwa la sọ ayédògún. Olódùmarè òfìgbà kan kúrò nípò Ọlọ́run. bẹ́ẹ̀ni. Ọba mi òkè òkun ò ṣoore fún amọ́. bẹ́ẹ̀ lórí ìtẹ́ tí ń sọ láti ẹ̀. Ìsìn ń ṣeun gbogbo ní déédéé ìwọ̀nba wọn tí ó wúlò fún wa. Àwa la porúkú mọ́ṣọ gbogbo ẹ̀. Aṣọ gbogbo ẹ̀ dígínì aṣọ di nǹkan mi. Nítorí àìní faradà. Ará oko ó gbé ewébẹ̀ wá bọ̀. Ẹ gba ewébẹ̀ lọ́wọ́ rẹ̀. Lójú ẹ̀ náà lẹ́ ń tà. Ń gbé ta tán lè tún dáwó padà fún. Ẹ ti yọ iye rẹ̀. Kì í ṣe pé ọyọ owó lápò fi ra o. Èyí nínú. Ẹlẹ́ẹ̀kejì, àwọn aṣọ dọ̀rọ̀ máa lọ. Àwọn ará ajọ́ ń kárí pẹ̀lú làákàyè olóòtú. Wọ́n á ní àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ṣe kí ni? Àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà òrèwédú ọ̀rà 3 àpò kan. Lójú rẹ̀ ló bù sí 3 ẹyọ 3 di 9 lójú rẹ̀. Ó wá ṣe kí ni? Òun wá ń ta múrí 5 sójú ẹ̀. Tí ń bá ń bọ̀ wájà ní ìtì mọ́ sí àbùkù wọ́n tó bù ní ó bù wá. Ó ṣe wọ̀. Ẹ̀yin èèyàn ẹ ṣọ́ra. Ẹ jẹ́ kí n tà ń pè ẹ jẹ́ kí ìsìn ìjọsìn Olódùmarè wa ẹ jẹ́ kó nítumọ̀. Ẹ má kàn máa ṣe lásán. Sẹ́yìn ọmọ yìí pé gbogbo orí ìwà yẹn èyí tó lọ sí yẹn pàápàá kódà bí tẹ́ ẹ bá tún kẹwé bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ tún á máa kàtàlé. Ẹ tún mọ rú mọ́ oníkan lójú. Ọba mi ò gé gọ́dì ọ gbogbo ẹ̀ ni ó làbọ̀ ní ìfaradà pẹ̀lú wọn bá ń tọ́nà bá ní kú rí lóòjọ́ ọjà lónìí níjọ́ míì náà ọba tó sànà náà ní sòní kò sí pé òun ò ṣe mọ́ ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ Yorùbá ní dìbú
ìsúntẹ́rẹ́ bàbá rí díẹ̀ lónìí torí díẹ̀ lọ́la ń padà bọ̀ wá dọ̀pọ̀ náà nù. ń pọ̀ lọ náà nù. ń pọ̀ lọ nù. gbà mélòó lowó fi pọ̀. tọ́ba mi bá ti falùbáríkà sí. àmọ́ àìmọ̀kan àìnífaradà ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mi bara rẹ̀ nínú òsì ohun ìṣẹ́. padà sẹ́sẹ̀ àárọ̀. olóòtú gbogbo ẹni ọba lówó tí ń ná tán inú òsì ni ó padà sí. kò yé mi. àìnáwó tán gbogbo tí ń bẹ lápò rẹ lónìí òsì ná tán. omi ọ̀wọ́lé lọ́la. oníṣègùn orí mi lọ́la ìwọ ló ń sọ̀la. ta ló sọ fún ọ pé ó sọ̀la ta ló sọ fún ọ pé ọ̀la ó dà bíi tòní. àìná gbogbo ẹni tọ́lọ̀ wọn bá yá làákà ìpín tí gbogbo ọmọ bá ní ìgbọ́dọ̀ ná tán. torí bó ni ṣe rí ọ̀la lè mọ́ ṣe kí ni. wọ́n rí bẹ́ẹ̀ babaláwo fi dá fọ́ọ̀rọ̀ ọ̀run. bàbá àìnáwó ẹni tán gbogbo ẹni tí bá ná tàpọ̀ ẹ̀ tán pé òun ó torí mi ẹsẹ̀ òsì ni ó padà sí. tí ò lájọṣẹ́kù. èyí nínú àwọn yẹn wá tí wọ́n jẹ́ oníṣẹ́ gbogbo ẹni tí máa ń ṣiṣẹ́ kan inú òsì ni ọmọ yìí kù. tí ìṣiṣẹ́ ẹyọ kan. iṣẹ́ ẹyọ kan kódà àwọn èèyàn rí àgbẹ̀ bí iṣẹ́ àgbẹ̀ yìí ṣiṣẹ́ ìṣe ni ìṣe Yorùbá nǹkan bí nǹkan àjogúnbá wa ló jẹ́ nítorí pé tó o bá gbìn ín lọ́dún ni èrè ẹ̀kan lọ́dún ni. bẹ́ẹ̀ni. nítorí lọ́dún yìí náà ọwọ́ àmọ́ ọ̀nà títí tó tún fi já ó tún ká mi lọ́dún tí mo. lọ́dún mi ò fi yípo. ìgbà lèèyàn máa ṣe kíni lèèyàn máa tẹ̀lé pẹ̀lú ìfaradà àti bọ́ sígbà iṣẹ́ méjì kéèyàn mọ iṣẹ́ méjì ò tó yàn mọ́. tó máa fi iṣẹ́ kan kún yóò máa fàgbẹ́ gbá ni pé eléyìí ń gbọ́dọ̀ fi lẹ̀. èrè ọdún lòun. pàápàá jùlọ wọ́n mọ̀ di jíjẹ mímu. àṣírí ilé ọmọ bò. irúgbìn tó yẹ kéwọn tó wà máa gbè lóko àwọn èèyàn máa ń kọ̀wọ́ nítorí báyẹn ní faradà. wọ́n máa ń kọ̀wọ́ oko dá. iṣẹ́ ẹgbẹ̀ òun náà ògèdè pọ̀pọ̀lọpọ̀ gbọ́ pé sóyà dà kò béèrè lọ́wọ́ orí. ó foko sùúlẹ̀ tí ń da lóhùn látọjọ́ tó pẹ́. àìnífaradà náà ló. àìnífaradà ní ọwọ́ akọlù sóyà. ìgbà àkókò tó tí ó tu sóyà kó ronú dáadáa pé ìmọ̀ lálágbàṣe Ọlọ́run ò sì kẹ́mi pẹ̀lú ọmọ tọ́pọ̀ ta ni ó tú. apàtẹ́sẹ̀ lọ́bẹ̀ fi para rẹ̀ nígbà tí òòrùn bẹ̀rẹ̀ sí la sóyà sórí ibi pàpàpà. arábìnrin gbogbo ẹ̀dá tó bá wálé ayé tí ọba gbọ́n eru ayé ni. nífaradà nífaradà lórí ohun tó Olódùmarè fún ọ. torí tọ́lọ̀ fún ọ ó tó ọ jẹ màmá ó tó ọ jẹ màmá ó tó ọ lò ìyá ó tó yín lò ojú ọ̀run tẹ́yẹ fò láì papá kara wọn ìwọ làbẹ̀rẹ̀ bínú ẹnì kejì nítorí pé ń tàjọ ọ lọ. nífaradà ọjà jẹ náà nífaradà àkókò tiẹ̀ ń bọ̀ bàbá kọ lára àwọn ọmọ rẹ kọ́. ibẹ̀ ló ti dìde. gbàtọ̀ wà nífaradà ńkọ́. gbàtọ̀ nífaradà ó fi tiẹ̀ fi ṣàkóbá ọmọ òrógbó ẹ̀ ló kẹ́yìn. ọba tayé àwọn ọmọ jẹ́. ará mi lọ́kùnrin àti lóbìnrin tẹ̀ ń gbọ́ mi lórí ètò yìí láàárọ̀. àìnífaradà ló mímí sípò ní ọkọ. bẹ́ẹ̀ ni àìnífaradà yóò fẹ̀sì kejì tó fẹ̀sì kẹta èwo lọ́sàn-án ní ọmọ ìyá jẹ́. ọwọ́ akọ ogún lẹ̀ fáwọn ọmọ wọn alẹ́ ọmọ talẹ̀ fẹ́fẹ́. ọkùn ògbé kan. ọmọ mẹ́rin ló bí fọkùnrin mẹ́rin òòrí tàn bú tó filẹ̀ fáwọn ọmọ rẹ̀. pa àwọn ọmọ lẹ́kún. nílò ń káàkiri sí bọ́lọ̀mbá tí Olódùmarè bá ní kó tọ́ gbogbo obìnrin tọ́lọ̀ bá kádàrá kọ́ bẹ́ẹ̀ lé ọkọ òun ni ọkọ fẹ́ràn obìnrin tí bá ń bẹ lábẹ́ ọkọ ní òun ti rìn òun lọkùnrin fẹ́ràn. ìlọ fẹ́ràn. bẹ́ẹ̀ ni mo sọ fún obìnrin tí ó bá ti sílé ọkọ má kọ̀ yàtọ̀ fún bí kéèyàn ra lẹ̀kùn kọ́ mọ́ fi kọ́kọ́rọ́ sí. tí o ṣe fi jáde wọlé. ayan ìrà ọ̀pọ̀lọ́ tí ò tó kinní kan mọ̀ ṣẹ́gìrì rẹ̀ wọn náà lọ àwọn ọkùnrin sì ní sẹ́wọ́n tí gbọ́n lórí ètò yìí ó ń bàjẹ́ ni wa ó ń dọ̀tí lọ obìnrin bọ́kùnrin ọba yóò ń bàjẹ́ ọ̀rẹ́ ń bọ́ ọ̀rẹ́ yíyan obìnrin gan lálẹ́ ńgbọ̀ wá lò tó sùn tó wá sọ fún ọ̀rẹ́ mi ìwọ náà lọ. ìtakò lànà Yorùbá. jẹ́kújẹ́ òsì jẹ́wọ́ náà máa kọ̀ gbogbo àwọn kan tí ọba ìlànà tó Olódùmarè mú gbogbo tá à ń fẹ́ lẹ́gùn fi wọnú ayé lọ́mọ mi fi ń bẹ nípò wàhálà dòní ìrìn àjò àárọ̀ tí ìyá rẹ̀ rìn ni àwọn yàrá kan bẹ láwọn àdúgbò wa kọ̀ọ̀kan ní lè má dákọ̀ wọ́n ti lé ní ọmọ àádọ́rùn ọdún wọ́n ti lé ní 90 years. Olóòtú kò sí ọjọ́ Jímọ̀ wọn láyé tí wọ́n ní dé gbogbo léwà yìí báwo ni Àdìsá sálàáfíà ní sí òsì ọdún wọ́n ti lé 90 years. àwọn ọmọ mi ń bẹ ń gbòòrò ní sí wọn èèwọ̀ 50 years gbogbo nǹkan ti tán. torí àìnífaradà torí àìnítẹ́lọ́rùn torí àìgbà fún Olódùmarè lórí ìwọ̀n ọ̀gbà ńtọ́lọ̀ sí fún. gbogbo ẹni tí ń gbọ́ ètò yìí pátápátá ń bẹ lára ọkùnrin náà eléyìí ọ̀sán mo fẹ́ kàn sí eléyìí ọ̀sán ẹlòmíràn ti ẹ̀gbọ́n sábẹ́ ẹ̀sìn alọ́lọ́ ní ká fẹ́ mẹ́rin ságbára rẹ̀ ká mẹ́rin
sọ́kẹ́ yọ kankan ìwọ tó ń gbowó oúnjẹ ìwọ ọmọ tó ń gbowó oúnjẹ ìgún burúkú ti wà lórí ẹ ń gbowó oúnjẹ ìyàwó rẹ ń gbowó oúnjẹ ọmọ rẹ ń gbowó oúnjẹ wàhálà lè fi payá yín. lànà tọ́lọ̀ ni wọ́n ní ká fẹ́ mẹ́rin tọ́lọ̀ bá ní ká fẹ́ mẹ́rin sí òòlà ni wọ́n tún lè ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀yọ́. àbọ̀ gbàgbọ́ yẹ ẹ sàkàn kọ́ sábẹ́ ẹ̀rọ báyọ̀ ọlọ́run wí bẹ́ẹ̀ àwọn olùdùnmọ̀ ìtọ́sọ bẹ́ẹ̀ kò sí wí ṣùgbọ́n ọlọ́run sàlà bó ṣe sàlà alẹ̀ nú ẹ̀sìn tiẹ̀ náà ló ṣe lọ́dọ̀ tèmi náà ọdún làbá kúta gbẹ̀rẹ̀gún ifá ní ọ̀kan ṣoṣo péré lóbìnrin dùnmọ́ lọ́dọ̀ ọkọ. tó bá di méjì ó dé. èyí tó dáa jù ni pé ń fẹ́ yọ ọ̀kan sọgbọ́n tí bá rí kọ́ àdàkẹ́ tó bá di méjì ó dojú tó bá di mẹ́ta àdìta àdìlé tó bá di mẹ́rin àdìwọ́ lórí mi wọ́ lórí tó bá di márùn àrùn kún lọ fẹ́ wọn tó bá di mẹ́fà tó bá di méje ọ̀ wá fẹ́ wọn ìyá mi gbà. òun lòun mú sítáàrì rẹ lọ́wọ́ yọ ọmọ wa ọsibí tó wọ̀ ni ẹ lólu rẹwà amẹ́rẹ̀ pọ̀ ẹ mọ̀ bọ̀ wá dé báyìí a kò lè tó wàá kú wa la wá débẹ̀ bí a bá rojú tó ṣe báyìí rojú ní ọgbẹ́ yẹn ará mi lọ́kùnrin àti lóbìnrin yìí sọ fún wa lórí ètò yìí lónìí pé ẹ ṣọ́ra ẹ ní farada pápá alákòókò tá a wà yìí. àkókò tá a wà nú ẹ yìí ó tó kí n kálukú wa ká ṣe kí ni. ká ní farada wọ ìyàwó ní farada fọ́kọ. gbogbo àyíká ń bá káàkiri ìpolongo ìwọ́de ìsoríṣiríṣi nǹkan pa àfẹ́ lórílẹ̀‐èdè tí ò láàánú kí ni wúlò ẹ̀ lórílẹ̀‐èdè tí ò láàánú yẹn kí ni wúlò ẹ̀ lórílẹ̀‐èdè ìjọba tí ò ná ní ìrìnàkan ẹja mú lu ìwà táwa náà bí àpẹẹrẹ inú ta kọ́kọ́ fìyà jẹra wa òun ni pé gbogbo nǹkan ìjọba ní òsì gọ́tà lẹ́yìn tí ń kó ọpọlọ rà báyìí káti ẹ̀ ní pé àìsàn wọnú gọ́tà tí mẹ́wájú ta yín. ìwé mọ́kọ́. ṣé nílé bàbá wa títì ṣé náà ni àìsàn ni ó fò lọ dídìrín àtọmọ àtìyá ẹ lè bọ́ tàǹjọ sátidé kẹ ẹ gbá gbogbo ẹ̀kẹ́ àyíká yín mọ́. kágbára ojú orí ẹlòmíín ní owó tó lè da títì 5 kìlómítà nínú kìsíwá yìí. àmọ́ ń dóde ìjọba. Kó ṣe òpònú aláìníláàká yìí wá náà ń tó ìyèkùnlé yọ lọ gbọ́kọ̀ sí mẹ́lì kan yọ wá fẹsẹ̀ rìn wọlé rẹ̀ ó ní káńsù tí ì ṣe títí ìta wa. gbogbo yìí wọ́n kó wọ́n ní kí ló fi ṣe bẹ́ẹ̀ bá tẹ̀ ẹ̀rọ gbogbo rántí pé ẹ lè kú láì dúró mú náírà kan kí ló wó sí jọyín lójú báyìí náà kí ló gún ayé ṣe jẹyín lójú báyìí Olódùmarè tó pòwe wa bá a ṣe kú lọ́dún òun náà láti padà wá bàtà ń bọ̀ àmúkọ́bọ̀ àmúnára kan wá kódà àwọn kankan wọ́n ń fa aṣọ bò wá olóòtú wọ́n ń fi aṣọ bò wá tá a bá kú tán ó dàbí ìsàpọ́nlé ẹni ni bẹ́ẹ̀ni bàbá bí òkú bá kú tó bá kú òní ìsà ìfákàrẹ láì tó kú bá kú òní ìsà ọmọlá pé yóò jáde ní hòhò iṣẹ́ ìṣe rẹ̀ òun ni ọ̀wà dáṣọ bò ọ̀rọ̀ ọjọ́ kan nìyẹn àwọn èèyàn gbà táwọn èèyàn mọ̀ tán fi kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ nípa àfaradà sọ̀rọ̀ nípa kíni ìfaradà náà ló bí kéèyàn kúkú rí aṣọ bò bẹ́ẹ̀ni gbà tó ṣe dáadáa láyé wọn wà pé eléyìí ò ní rìn òwò tó farada gbogbo ìpèníjà tó kojú nígbà tí ń bẹ láyé gbogbo ọmọ tọ́lọ̀ ń kádàrá kọ́ mọ́ pọ́ lẹ́kún lónìí kíyèsí dáadáa kíyèsí rìn àjò tiẹ̀ náà tó bá débi tó bímọ tí ń pọ́ lẹ́kún bẹ̀rẹ̀ àjò rẹ wò ó sì ronú sọ́nà míì wọ́n lọ ẹ̀wọ̀n báyìí ṣe sọmọ dàmọ́ lọ ayé kọ́ lọ sọ́dà bẹ́ẹ̀ àbíwọ̀ kan lọ sọ́dà wọ́n parọ́ fáwọn ìyá tí a àwọn ọmọ ṣe dáadáa tí wọ́n ní ẹlẹ́yin ijó àná ìwọ fún ara rẹ ló sọ̀rọ̀ àjò ayé ọmọ rẹ dàbẹ́ ọmọ tó wọn rán sálì tọmọ pé kìsì yaba wọn sọ ọkọ ló kó lè ọmọ tí ó lọ ra nǹkan wá tó ní kó sọ fún bàbá rẹ pé sẹ́ńkì sọnù sọ ọkọ ló kó lè gbogbo ẹ̀kọ́ wọ̀nyí lọmọ tí ń kọ́ láti kéékèèké lọ́wọ́ òun wá dàgbà sínú ọkàn ẹ̀ bàbá bọ́ sọ́ọ́lì onílọ̀ mọ́ wá mẹ́ ẹ̀ wá jọ wá wókè bàbá ó gbọ́ àwọn ìṣe yìí àwa la fi ìṣe tìǹtìǹtì ló di ogun dọdẹ sí wa lọ́rùn nínú ayé ọmọ lónìí gbogbo ọmọ tí ń jalè lónìí pátá ẹ lọ wò pilẹ̀ wọn níyà rẹ̀. ìgbà tí yóò ní faradà lọ́dọ̀ ọkọ. gbogbo ọmọ tí ń dàlú lónìí ẹ lọ wò ìyá ìyá òsì ìyá àbànújẹ́ ló bí yàn. torí pọkọ fẹ́yàwó lé ọ. ìwà tó lódùmarè fún ọkọ ọmọ kò káyọ ọmọ gbà tẹ ọwá yí ipò. ọsọ ìfaradà nù. ọsọ faradà nù wọn náà wàá jèrè ọmọ. àbí ọ̀tán. bó ṣe pọkọ rẹ lẹ́kún Ọlọ́run ní ń bọ̀ wá pọ̀ lẹ́kún lára ọmọ rẹ. ojú alẹ́. bó o ti sọkọ rẹ dídakúdà àwọn náà ń bọ̀ wá kán tó ọ̀fẹ́ lára ọmọ rẹ. ọmọ nípa sán obìnrin ọmọ nípa sán òbí. ẹni farada ìlú wa ta wà ń bẹ̀ yí ẹja ní farada. àwọn yàrá máa polongo kankan mo sọ̀rọ̀ kan lérí ètò bíi ti ń kó lérí ètò báyìí níbi tí wọ́n ń táwọn ọkọ̀ ń dúró mẹ́rin ni wọ́n ti dá lọ́nà olúwo
àkíládé kí làwọn honourables wa ṣe fún yín bẹ́ẹ̀ kí làwọn kìnìún kan ṣe fún níwọ̀n ṣe nǹkan kan ń pè wọ́n lákèsí àgbẹ̀ nìkankan. ààbò wọn àmì mi sì ń tẹnumọ́ tí ìlú bá lu ọdún 4 tí yàtọ̀ ọba gbogbo à ń kó kíni páwà àbí kíni ń kó káàkiri èyí tó ń tàn káàkiri táwọn pé sọ́ńgá ní kíni ìyìn lè dá márùn rà fúnra mi mo ṣe wà ní kíni máa rà sílé mi èmi fún ara owó ara mi fún máa rà títí tún yẹn kọ́ ìlú ìlú kejì nínú local government 37 nípínlẹ̀ Ọ̀yọ́ yóò wà rí báyìí lọ́dún 4 àwàfi lọ ẹ wá ní adákẹ́ àtúnṣe gbọ́dọ̀ èmi tí ń sọ náà ọmọ bàbá ni ìsìnkú bàbá mi ń pè wọ́n sákèésí ni ẹ má yóò fẹ́ tán kẹ́ tó pé kílẹ̀sì à ń gbẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ ìrúnú kankan ni nígbà bá fẹ́ tán láńgẹ́ta kí láwa ṣe fún lùyìí àwa jẹ́rú yín kí láwa ṣe fún lùyìí bìkìnì à ń pín wà ń pín nǹkan owó tá nà tán a ní ẹsẹ̀ tá a máa rí. bẹ́ẹ̀ni láti máa rántí. gbogbo ọba tiẹ̀ tì í lójú ẹ̀ wo bí à ń gbà wọjà àmọ́ akó òjò bẹ́ẹ̀ dé àmọ́ dúró fún tipa ní tí ọmọ dayọ̀ pẹ́lẹ́ jọjà tí wọ́n àwọn olóríire àwọn tó fakùn bọ́ bá ti tó ni wọ́n ti gbowó lọ́wọ́ rẹ̀ wọ́n à ń bá yín dé èyí tún gbọ́ ọkọ̀ èyí tún gbé ọkọ̀ yín gbàgbẹ́ ojú òtì yín bí ọ̀gá sọ owó káńsù sáà lẹ́ni tó lè ṣe irú ẹ̀ ẹni farada ẹ̀yin bàbá wa tẹ̀ ń tọ́nú ọ̀nà jagajaga ọ̀nà oko lọ́kọ́ bẹ́ẹ̀ lómi àwọn àmì kan lulẹ̀ ń jọba ó yìí dákú wọ́n pàdé ńkọ́ náà níbi tó ń wí yàrá yẹn àfi gbà ẹ̀rí àwọn ọmọ yín náà ni wọ́n ní gbogbo bíi ẹ̀yin bàbá wa tẹ̀ ṣubú lọ́nà ògùn ẹni farada ń bọ̀ wá dà báyìí kí ọmọ rí bẹ́ẹ̀ báyìí kórí lánàá yóò sì da ayé tá a wà mẹ́ẹ̀yà yóò dájú ní ayé ìfẹ́ Ọlọ́run sì ń bọ̀ àwọn èèyàn Ọlọ́run tó nífẹ̀ẹ́ ayé tó nífẹ̀ẹ́ ìlú wọn ń bọ̀ wá pọ̀ yàtọ̀ fún yìí náà ìwọ náà fún ara rẹ nífẹ̀ẹ́ Ọlọ́run nínú gbogbo iṣẹ́ rẹ tó ń ṣe kó o sì ní farada kí ló fowó rẹ ṣe à ń ké bá ń ti ń wé ọkọ̀ jẹ́ pé ní olówó lọ́wọ́ tó ní lárí òní gbé tó. ọmọléèwé náà ẹni fa ẹ o gbogbo ẹ̀ ládàrú mọ́ra wọn gbogbo ẹ̀ àti fọ́ gbogbo ẹ̀ pọ̀ bọ̀dá bí ó ṣe é sìn láyé mọ́ ní nígbà kan ogun ẹ̀sìn lámúra kánkánkánkán ń gbòójú àwọn èèyàn láwọn irọ́ ní gbogbo ẹ̀ àṣẹ̀sìn mọ́ ẹ̀sìn ní gbogbo wa ń ṣe àwa mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀sìn kì í ṣẹ̀sìn torí pà ń kọ́pì ara wa ni àwọn aláwa ṣe báyìí lónìí jáwa náà ṣe báyìí nǹkan ní dákọ̀dá wọn máa kò dòwú ara wọn ẹ̀ wá rí káwọn èèyàn fi rí ọ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣẹ̀sìn ẹ̀ ṣe dáadáa sọ́ra yín káwọn èèyàn rí bí ẹni tí ń ṣẹ̀sìn ẹ̀ ronú bò nílùú yóò ṣe dá káwọn èèyàn rí bí ẹni tí ń ṣẹ̀sìn ẹ̀ sọ̀rọ̀ tó dáa láti fi táwùjọ sí káwọn èèyàn rí pé ń ṣẹ̀sìn ayé ẹja jíra wa ní nǹkan pé ẹja jalè gbá jalè àwo lójúmọ́ làwọn èèyàn mọ̀ wá mọ̀ ló káàkiri ìrírí tẹ̀yìn ọmọdún kan mọ̀ ìrú mọ̀lú méjì mọ̀ ìrírí gbá mọ̀ náà wọ́n ní ẹ mọ̀ wá káàkiri ẹ̀yin mọ̀lú lè ṣèpàdé ẹ̀yin náà lè ń gbé àwa tá à ń sẹ́lẹ̀ tẹ̀ lórí ètò ní sọ yìí àwa tá à ń sìn náà là ń gbé ilé wúrẹ́ ní gbé wúrẹ́ mọ̀lú ní gbé mọ̀ sẹ́mi lè mú mọ̀lú. ẹ̀yin tẹ́ ń dín náà ni ẹgbẹ́ra yín jọ ẹgbẹ́ Kúránì ẹgbógun ẹgbẹ́ gbogbo ẹ̀ kalẹ̀ ẹ ṣépè fún wa àsámúrílégún ti kú ẹ̀dá àníṣọ́nù tọkùn àgbọ̀dọ̀ parí yòókù ni wọ́n pe olólùwọ́ ọlọ́dún lọ́sẹ̀ lórí ètò yìí èrè kílẹ̀ ń ṣe fólè kí ló dé tẹ̀yìn ẹ pa wọn mọ́ náà lójú wọn dẹni tọ́lẹ́gbẹ́ nù lù nígbà wọn wá ń kékèké tọ́wà tí wọn ò ti pọ̀ ẹ̀tù wọn ta ẹjẹ́ káyọ́ mọ̀ pa wọn ni ẹ̀bẹ̀ lọ́n tí wọ́n kún yí padà káwọn náà dán máa rí tóra àsálì pa wọn gbogbo àti ń bẹ nípò tí wọ́n ń bẹ nígbà tí wọ́n ń bẹ láwo lónìí tó ń bẹ lórí ipò ńláńlá lónìí èwo ní ipò wọn jalè rí Ọlọ́run yí padà ní kò ní dáadáa fi kàn ẹjá fi rú bẹ́ẹ̀ ṣe wàásù ṣe wàásù ṣe dáríjì fún wa tó bá lè pàrìn àjò yìí tí ọmọ lè padà dé èèyàn o lè di dáadáa o lè dẹni ńlá arákùnrin kan tó tó kí o lè rẹ gbójú gbáyà nílé Ìbàdàn òjíṣẹ́ Ọlọ́run lọ́dà ní sí bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò kú náà ó tẹ̀wọ̀n dé nígbà tó tẹ̀wọ̀n dé ó lè jáwọ́ ó ti dẹni tí ń preach fáwọn èèyàn ìrètí ẹ̀yin ò ronú bẹ́ẹ̀ tó fi jẹ́ pé ẹ̀wọ̀n ń da lẹ́gbẹ́ ẹ̀ ń dáwọ́ ìbàjẹ́ lẹ́gbẹ́ obìnrin náà ń dáwọ́ àbàjẹ́ lẹ́gbẹ́ lákòókò tá a lọ yìí nísìnyí wọn akẹgbẹ́jọ olóṣùlà wa ń ṣe wúkọ̀ là ń ṣe nígbà là ń ṣe màmá lójú rẹ ọmọ rẹ ń ṣe wúkọ̀ ọmọ rẹ ń ṣe olóṣù ó sì ní wọn lọ́dà ó ò lè sọ dáadáa ẹ̀yin ojú rẹ ni ọ̀dà ẹ̀yin rẹ ṣe fẹ́ dà ìfún olówó sí nà mo sọ̀rọ̀ kan léjọ sí wa mo ní gbogbo ẹni tó bá tó rú rọ̀ mi yìí tó jẹ́ pé ọmọ rẹ̀ ní ń rẹ ẹran ọdún fún ò sí ń dà ó làwọn wọn ni sọmọ olè rẹ ẹran ọdún fún tiẹ̀ tọ́ ra dà gbogbo àwọn tọ́lọ́run ní kádùá àwọn gbà wọ̀nyí tẹ́ gbà àdúrà lágbẹ́jẹ́ sí gbà tòun ti bí òṣèṣẹ̀ sí mi náà àdúrà rẹ gbà àdúrà rẹ sì wá ní gbà Ajára ní ẹran igun ọdún wa Àṣìṣì ní ẹran Ṣàngó wa ṣé gún ọmú wọn alágbó
ṣe àwọn ọmọ lójú tí wọ́n fún àwọn ọmọ gbé lágbára ló mẹ́rin wa gbogbo àdúrà tó ń gbà ni àwọn lọ ń gbà fún ìwọ ọ̀rá nǹkan kan jẹran jẹbọ ń jẹ gbogbo ẹ̀ náà ni ọwọ́ yípo ní òsì yípo ní rádaràda nítorí àìnífaradà pé mo lè ṣe nǹkan ìfúnra mi kí ni ìyẹn kí n lè ṣe. òjò onítẹ̀síwájú. bẹ́ẹ̀ ni èwo ló yẹ fún ọmọlúwàbí nínú ìṣe mi ìwà mélòó ni mo lè rò jáde fún àwọn èèyàn pé n tí ń ṣe ni. àkókò wa ti lọ. ará mi lọ́kùnrin àti lóbìnrin ẹ dára yín lójú débi pé ẹ lè sọ fáyé pé ìwà tí ń wù ni. ọlọ́run rí mi ìyá màmá ẹ jẹ́ kéèyàn náà rí yín. Olódùmarè yóò gbàdúrà wa àdúrà gbogbo wa gbà àwọn èèyàn tẹ́ ẹ̀ mọ̀ pé tá a bá parí ètò yìí Olúwo ẹ mọ̀ dúró gbàgbé àkókò ni òjò ànímọ́ ní ká yá sọ ètò yìí ní odidi wákàtí kan bẹ́ẹ̀ bá sanwó ẹ̀ tó jẹ́ wákàtí kan á lè kọ́ra wọn lẹ́kọ̀ọ́ mi oríṣiríṣi àwọn nǹkan ẹ̀bùn tó Olódùmarè fún wa tá a lè fúnra wa láti ṣèwòsàn láti ṣe oríṣiríṣi nǹkan nbẹ pọpọ nínú kọ́ àwọn kan mi ń bẹ jẹ́ kó gbọ́dọ̀ náà pé à ń kiri ilé olóògùn káàkiri tí wọ́n kàn papọ̀ tí wọ́n gún ṣe báyìí mú yìí ṣe báyìí ẹ̀bùn ni Ọlọ́run ṣe ló fẹ́ ni kí lẹ̀ ń tà sí. àdúrà wọn gbà ó Olódùmarè àdúró tiwa inú kìsì kò ní bàjẹ́ láéláé yóò túbọ̀ mọ̀ dáa sí. à ń kí wa ara wa kú ìmúra ọdún ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ni tí ó wáyé ní ogúnjọ́ oṣù tá a wà nù èyí káàkiri àgbáyé náà ni yóò ti máa wáyé ọdún náà bá wa láyọ̀ inú dùn la ó fi ṣe agbára lọ́wọ́ Ẹlẹ́dàá a kí àwọn ìjọba wa náà bẹ́ẹ̀ni tí wọ́n lò ló ń tẹ̀. pé ó ti di ọdún àgbáyé pàápàá ọjọ́ ọlídé ní ọ̀jẹ̀ fún gbogbo mo ti ń jẹ́ ilẹ̀ káàárọ̀ òjìire àdúpẹ́ o bàbá wa gómìnà Ṣèyí Mákindé àdúpẹ́ ìmí náà tún wà lójú ọ̀nà bàbá mo lọ síbi ètò egúngún ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan bí oṣù méjì bí bàbá ní ká ṣe é wò tó bá dilẹ̀ míì àwọn fẹ́ ṣe ní ọ̀lídé ọdún egúngún ọ̀lídé ó sì mọ̀ ní pé Ṣèyí Mákindé sọ̀rọ̀ kọ́ mọ̀ ṣe bẹ́ẹ̀ ló àwọn tá a fẹ́ lélẹ̀ àdúrà gbogbo wa Olódùmarè yóò jẹ́ àgbà o Ẹlẹ́dàá yóò jẹ́ orí bá ti fẹ́ o ní ìta tọrọ tá a bẹ̀bẹ̀ nípasẹ̀ ọ̀run mi làbára pé tó àgbọn rẹ̀ gún. àṣẹ Èdùmàrè. ìjẹ́ ìlàbọ̀rú ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o. ògbó àtọ́ àsúre ìwòrìwò fún.